The worst that can ever happen to you as a person is to come from a useless, evil, wicked family. And you are a child of destiny. You are a person of destiny. Battles here and there. Or for you to have a portion or a part of your family, I'm talking about the immediate, useless, wicked, and evil. I want you guys to judge for yourselves, because what you're about to hear is exclusive. This is deep. This video is in different portion, and you do not need to decode it. You will get to hear and see evidence. You also get to hear what we have not heard before, and it will shock you. It will shock you. Mohbad was seen as a meal ticket. He was born and they were waiting to see the manifestation of whatever prophecy, vision, message was given to father and mother. And now that he's no longer alive, they have been told that millions in naira, millions of it is resting somewhere. Once they can get out of this mess, they will share money among themselves. So the need for certain people to cooperate, even though they know, even though they have heard. You're about to hear what you have never heard before. In fact, it is of the utmost importance that you pay attention from the beginning till the end to this one. You will get to experience a journey that you have never experienced before. Yes, on justice for Mohbad. So, Darosha, the embalmer, he was at the coroner inquest and he said certain things that shed light into justice for Mohbad. In fact, what he said, we can as well say Mohbad passed away on Monday. Yes. Because Darosha said, I called and called and called on Monday. Nobody picked up the call. I think it is better you listen to it yourself. It's better you watch this yourself. We have family members on ground and they have something to say. It has come to the end of the journey. They have realized that you and I, we are stronger than them. Their hope, dream of sharing money among themselves is no longer feasible. So they are all rattled up. Ladies and gentlemen, still on Justice for Mohbad. Do not forget to like and share. Don't forget to tap on the subscribe button. Let's get right into it. Very sure, Mr. Yomi, he will never compromise. Wọ́n dúró lórí òtítọ́, òtítọ́ yẹn á dẹ̀ sọ wọ́n dòmìnira. Lórí ọwọ́ tá a wà yìí sí lẹ́yìn Ọlọ́run, because ìgbà tí Mr. Yomi máa lọ ṣe investigation aláwọ̀kọ́, wọn ò gbé wá sórí afẹ́fẹ́, ó shock everybody bákan. Wọ́n ṣe rí gbogbo even àwọn nǹkan táwọn ọlọ́pàá ò rí ṣe. Mo dẹ̀ gbà ládùúrà wípé làákàyè kò ní kú lágbára Ọlọ́run. So ẹjọ́ prime boy fọkànbalẹ̀. Ẹja gbọ́ kínní ìná títún ẹ ṣe ní ṣókí ẹjẹ́ ń gbọ́ ọ̀kan tó ń lọ ìná. Olóyè bí màá pè yín after this show. ọ̀rẹ́ mi bá pẹ̀. Torí pé tí ò dákọ̀ wọn padà torí àwọn yẹn expect ẹ̀ pé kó pè wọ́n kò dákọ̀ wọn padà gbogbo ọjọ́ Monday. Àwọn yẹn ní ṣèyí pé ṣe yí wá nígbà tí spend is down lifestyle nígbà tí ò rí ní dàrú ní spending ní lifestyle fi sorry ní ṣèyí fi pé ìyẹn manager ló fi pé lifestyle pé òun ti ń pe kọ́ Mohbad kò lọ kí ló ń ṣẹlẹ̀ Hello.
Hello, according to the life science ọ̀rọ̀ olóhùn òtí ẹ̀ tó wá fura ní ọjọ́ Monday yẹn pé nǹkan kan ṣẹlẹ̀ torí Mohbad tó ń bá post sórí Snapchat Mohbad lẹ́ni àkọ́kọ́ tó máa kọ́kọ́ fíw rẹ̀ òun ò fura gbọ̀ngbà tó di ọjọ́ Tuesday làwọn gbọ́ pé Mohbad definitely there is something happen. Hello. Yeah, just a quick one kí Vicky prime boy tó lọ ni mo kàn fẹ́ buttress ti Mr. Yomi sorry it's really important pé kó lọ mú àwọn witnesses you understand me torí pé ọ̀rọ̀ bá ti dín pé ẹnìkan sọ ẹnìkejì sọ ẹnìkẹjà sọ definitely there is element of truth the example is taba ní accident níbí báyìí ẹ mọ̀ pé tí akọ́kọ́ máa ń wá ní àwọn tó wà ní surroundings so iye tó ń sọ yìí torí àásí níbẹ̀ you understand me wọn ò dẹ̀ ní àwọn tó máa mọ̀ bóyá òótọ́ ló ń sọ àbúrò ló ń sọ so kó lọ gádà àwọn tó máa stand up witness ìṣe káàdẹ̀ máa sọ fún wọn pé a wà lẹ́yìn wọn a máa support wọn. ẹ mọ̀ pé bàtẹ́ ìsọ̀ mo fẹ́ kẹ́ píkì pọ́ìntì kan nínú àwọn ọ̀rọ̀ mi. Darosha kò sí níbẹ̀ lọ́jọ́ yẹn nǹkan tó bi Darosha ni wípé kí ló ṣojú ẹ̀ Darosha ò lè ẹ́fà lè sọ pé ní òru ọjọ́ yẹn tó ń jà yẹn mi ì sọ pé wọ́n ń jà o mi ì dẹ̀ sọ pé wọ́n ń jà torí mo ò sí níbẹ̀ but Darosha ò sí níbẹ̀ ní òru ọjọ́ tí Adura nìkan ló lè sọ wípé òru ọjọ́ yìí o wọ́n jà. Yes. Bẹ́ẹ̀ nítorí Darosha ò sí bẹ́ẹ̀ olóòtú ti kó bẹ́ẹ̀ níbi tú òru. ayé ní àdá àti tẹ́ni ṣe rí òdodo ló yẹ kí èèyàn máa sọ ibi tí ọ̀rọ̀ yìí dé ó jẹ́ kí Adura ó wà ń bẹ̀ ní òru ọjọ́ yẹn ó jẹ́ kí ọlọ́pàá ṣé prime boy wà ń bẹ̀ olórí burúkú ṣé prime boy wà ń bẹ̀ Adura kọ́ ti ń gbé ìyàwó ẹ̀ nọ́màtì ní àwọn ọlọ́wà ń bẹ̀ àtàwọn tó fún un léyìn wọ́n dẹ̀ bí wọ́n lè yọ̀rọ̀ kéèsì Darosha nǹkan tí mo ṣe ń dájú fún Darosha ni pé kò sí bẹ̀ nǹkan tó ṣojú ẹ̀ ló sọ tó Darosha bá sọ orí ọ̀rọ̀ yẹn tó sọ lánàá yẹn nǹkan tí gẹ́gẹ́ bí èmi ṣe ní òye tèmi ọlọ́pàá máa wá ṣe mọ̀ pé pààtì kan ní ìta yẹn ìgbà tó dé ní kí ló wá ṣẹlẹ̀ ẹ mọ̀ wípé ẹni tó fẹ́ pààyàn ó lè dọ́gbọ́n jẹ́ kó ní issue níta àṣọyẹ yín bẹ́ẹ̀ni ó wá di opportunity yẹn ó wá lò ó ní ìsọ̀rọ̀ fẹ́ anybody ló pààyàn o. I understand ẹ má wọrí. but anybody tó fẹ́ ṣèyàn ní ìjàmbá tẹ́lẹ̀ nǹkan kékeré ló máa wá o. bẹ́ẹ̀ni. ẹ wá sọ wípé orí bẹ́ẹ̀ o kò rí bẹ́ẹ̀. ẹ power tap. kí wá ni ti gbé kẹfẹ́ máa ṣe kí Darosha máa dárúkọ èèyàn kan àti tẹ́ni. mo máa ń sọ ọ̀rọ̀ yìí several times ọlọ́pàá ló lè ṣiṣẹ́ kò sẹ́nìbọ̀dì tó máa lámú sọ pé Wùmí ló pa Mohbad àbí lágbájá kan ló pa Mohbad ọlọ́pàá ló yẹ kó ṣiṣẹ́ Darosha gan kò lè jáde lẹ́nu kí Darosha gan mọ̀ fúnra kí Darosha kó mọ ẹni tó kú Mohbad pa báyìí kò ní jáde lẹ́nu ẹ̀ torí ẹ̀sùn láyé ti wà mẹ́. tó bá jẹ́ máa jáde lẹ́nu ẹ̀ kò lè sọ fún public náà. kò ní sọ fún public ajé court. kábọ̀ sọ pé bóyá ẹni yẹn mọ̀ o ẹni tó mọ̀ ọ̀pọ̀ yẹn kò ní sọ. tábà rí justice ẹ̀yin ẹbí òṣì náà ni ò jẹ́ kán rí justice because ẹbí òṣì ni ẹbí játijàti ẹbí rédèrèdè òun ni ẹbí olóòórùn òun ni tábà rí justice ẹ̀yin ẹbí òṣì yìí náà iṣẹ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ yìí ó help justice ẹbí ẹ̀yin ẹbí játijàti náà lè jẹ́ kán rí justice ẹ̀yin lẹ mọ̀ ó pẹ́ kán tó má rí justice ẹ̀yin tẹ́ ẹ ṣe bí yín játijàti ṣẹ̀rẹ́ bí wọ́n bí ṣẹ̀rẹ́ bí wọ́n bí ẹ̀yin tẹ́ ẹ ṣe bí yín játijàti ṣẹ̀rẹ́ bí wọ́n bí o kí làwọn wá ń dààmú fún díẹ̀ ló kù jọ ẹ bí apá yín ẹ jẹ́ ìyá ẹ tún fomi sí i ẹ jẹ́ ìyá ẹ tún fomi sí iṣẹ́ bílẹ̀ lè. lọ́ọ̀yà ẹ̀ ló máa ní kó ṣàlẹ́ Darosha àti tẹ́ni ó níwèé tó ṣe lè ṣe ráìmọ̀ lè ṣe fídíò ní ìta. ok níta bẹ́ẹ̀ ni mo sọ fún yín náà akọ kò ní bàjá akọ wẹ̀rẹ̀ ẹ̀zálì bọ̀ nǹkan tó mú tó fi lọ lánàá yẹn definitely ọwọ́ tiẹ̀ náà mọ̀ nìyẹn gbogbo fídíò tó ṣe lẹ́yìn ìgbà yẹn kò ní rẹ̀ ẹ̀mọ̀ kan tó wá ń threaten Darosha
ṣe mọ̀ wípé lórí ẹ mọ̀ pé now káti ẹ̀ wá assume pé prime boy àti Mohbad wọ́n níjà ìjà wà bẹ́ẹ̀ gan yìí ìjà títí ẹ̀ yẹn kọ́ ni ó pa Mohbad nínú ilé now ẹni tí wọ́n gbé wọ́n gbé wèrè ṣàgbọ́ sista Fọláṣadé máa gbọ́ ṣe mọ̀ pé kí ẹni tí wọ́n gbé wọ́n tó wà nínú ilé pẹ̀lú ẹ̀ tọmọ yẹn fi kú wọn àrẹ́sì kankan nínú wọn ju ẹni tó pe nọ́ọ̀sì lọ now ẹni tó wá jà tó ní ó jọ ní issue níta òun ò tẹ̀lé wọn délé ọlọ́pàá ò lọ arrest ẹ̀ wọ́n invite ẹ̀ wọ́n kàn place wanted lé lórí ara ó ta oníkàlù mí ní kẹ́ má gbé jápọ̀ ni. No ọlọ́pàá gbé prime boy tán gbé wanted tẹ́rí yẹn sista Fọláṣadé kì í ṣe orúkọ tó dáa ṣe rí prime boy bó ṣe wà yẹn first èmi ò gbé jáde ọ̀tọ́ èmi máa ń sọ several times kó clear orúkọ ẹ̀ tí ò bá ti mọ ọwọ́ mẹ́ ṣe rí wanted yẹn ayé ẹ̀ ti bàjẹ́ ọ̀rẹ́ dí pẹ̀lú orúkọ yẹn kó tún lo ẹ̀jẹ̀ changing of name. Kí lẹ wí. Mo lọ́dọ̀ ń jẹ́ káyé prime boy bàjẹ́ ayé ò ní bàjẹ́ lágbára lọ. No mọ́ ni wọ́n fi ń wá iná ẹ̀ ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ náà ó dá bóyá ń sọ̀rọ̀ yẹn ó ń wá iná ẹ̀. ó máa clear orúkọ ẹ̀ ṣé mi ní kẹ́ má gbèjà àbúrò yín ṣùgbọ́n mi ò gbèjà anybody. Yes you are. Wọ́n ń sọ dodo fún Fọláṣadé olùdókòwò ṣé ibi tí Yorùbá ṣe Ọlọ́run abẹ ibi tí Mohbad bá dẹ̀ ń lọ tó ti lọ gbogbo wa la máa lọ bẹ̀. Èyí ló fi ọdún kan ṣe rí prime boy àmọ́ ọlọ́pàá kan Ọlọ́run kò ní lọ sí ẹ̀mí ò ní lọ sí ṣé wá ní gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú ẹ̀ṣẹ̀ ẹ̀mí wọn máa lọ sí. àti àwọn èèyàn ẹ̀wọ́n tó ẹgbẹ́ o àti ṣé wá rí. ta ló ń kú láti. so prime boy ló ti ẹ̀ pa Mohbad látijọ́ ìlà àmọ̀ ní Ìyábọ̀ Òjó àti Tóńtódíkè lọ́lọ́dẹ̀ ya Mohbad ṣé wọ́n bá prime boy ibẹ̀ ya Mohbad ni. ó yà wá lẹ́nu. ó ní Wunmi ti bẹ̀ wá jòsí Wunmi ti bẹ̀ wá kìlìkan so prime boy ti ẹ̀ ní. Èwo ni prime kí lẹ́yìn náà sọ yìí. Wọ́n sọ̀rọ̀ lórí ẹ má lo èdè kankan ẹ mọ̀ pé èdè tẹ bá lò náà ń lo against yàn. Bọ́lá láti ìjọ ẹ bá lè ṣe máa lo orí èdè bẹ́ẹ̀ tẹ bá rẹ̀ ń gbọ́. Àmú ṣeré ń bìbá yìí ni ẹ̀dẹ̀ ń lo orí èdè yẹn. Èdè tí àrífà tí Westo náà lọ lò tó lọ lò fún bàbá Mohbad tó sọ pé bàbá Mohbad ń bọ́ ọmọ sùn. Báwọn wèrè yẹn ṣe lọ kọ́ọ̀tì wọ́n lọ kọ́ọ̀tì bẹ̀rẹ̀ ni. Bọ́lá láti wọ́n fẹ́ wọ́kọ̀ ibi tí prime boy láti kọ́kọ́ fọkàn balẹ̀ mi fẹ́ sọ ẹni kó má dàgbà pé olú ẹ̀ náà sọ̀rọ̀ bíi ẹni tí ò mọ̀ law outside the law outside àti àṣìṣe. Jẹ́ bá ti fẹ́ sọ ẹ má sọ ọ̀gá mi ẹ má sọ. Mo máa sọ mi ò sọ ẹ gbọ́rọ̀ mi ṣé prime boy náà ni ó fà á tí Wunmi fi di ẹrù lé òkú tó fi aṣọ síbẹ̀ fún àfi tí wọ́n yẹ pa fẹ́ tọ́ra wa as Africans it's not law ó ní interpretation in law lawyer láti establish yẹn and they too need to establish the koko of the matter is this it's quite funny fine as we speak now ntoyi tó máa divide the story yẹn tó máa jẹ́ ká mọ̀ pé prime boy fọwọ́ kan wà bẹ́ẹ̀ but ṣé òun náà ló fà á ẹni tí ò fọwọ́ kan Mohbad tí ò ní kankan ṣe nukú ẹ̀ ó dẹ̀ di aṣọ níjọ́ tó ń sin ó dẹ̀ fi nǹkan fetish sí tí yóò bá tiẹ̀ ṣe wà tenable in court of law we are together here can we speak to ourselves kí ni ẹbí wọn rò kí lẹni yẹn rò tó fi ṣe yẹn can they tell themselves the honest truth we are Africans. ẹ bá a fọ àtàkùn ẹjọ. I do understand. So if as Africans well anybody might have said this Darosha said this prime boy said this but Mr. Yomi ẹjọ ó yẹ kí n wà bẹ́ẹ̀ kí n rìkọ́ọ̀dù báyìí mi. bẹ́ẹ̀ni
àwọn arrest ẹ wá jẹ́ kí n sọ̀rọ̀ kan tó sọ fún yín dáadáa kẹ́ ẹ wo ọ̀rọ̀ ẹ mọ̀ pé nǹkan tí lọ́ọ̀yà bá bi léèrè ló máa dáhùn ìfẹ́ kẹ́ ọkọ mọ̀ yẹn o kò lè máa sọ̀rọ̀ fúnra ẹ̀ nǹkan tó bá bí ló máa dáhùn ó indicate pé kì í ṣe pé òun ṣe gbọ́ ló ń sọ ọ̀rọ̀ yẹn nǹkan tó bí ló ń dáhùn ẹ̀yẹ́ ti tó àtọ̀ nǹkan tó sọ fún yín lánàá wọ́n ní wọ́n bí mo wà ńbẹ̀ tó ń bí léèrè pé mo wà ńbẹ̀ mo jókòó síbẹ̀ wọ́n wá ní pé nígbà tí ìjà yẹn ṣẹlẹ̀ ṣó wà ńbẹ̀ ó ní pé wọ́n fóun ní 100 wọ́n ní kó òun send 100,000 bí a Mohbad ọ̀rẹ́ nìkan ní kó send 100,000 naira bí a sí ẹnìkan tí mi gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa ó wá lọ wọn àtàdúrà àwọn lọ wùjọ́ owó yẹn ní POS wọ́n dẹ̀ lọ ó ní fọ̀nfà lòun ti wá ń wo ìjà yẹn lọ́kàn tó ibi tó páàkì mọ́tò sí tó ti lọ withdraw owó kò dínà síbi tí ìjà yẹn ti ṣẹlẹ̀ olùwà sáré pé bóun ṣe ọ̀wọ́n tí wàá fẹ́ máa lọ òun kàn rí tí èrò gádà wọn á sáré lọ síbẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ ìgbà táwọn débẹ̀ wọ́n bá ìdúrà ẹ̀ ló sọ wípé wọ́n ìwọ̀ ìṣe òun lè ṣe wípé kọ́ má yẹ kó lọ nǹkan tó sọ nìyẹn ó ní Mohbad fúnra rẹ̀ ṣebí torí pé kò sí òkú ìmọ̀láyé kò lè dùbẹ́ǹdà ara ẹ̀ ìfúwọ́ àwọn èèyàn kan ṣàlù máa sọ̀rọ̀ ṣé o tẹ́ bá sọ pé Darosha ń pa ọdẹ mẹ́kẹ́ sọ pé Mohbad náà ń parọ́ nìyẹn. sọ pé kó parọ́ ní gbogbo tó bá sọ èmi sọ ọ̀rọ̀ nulẹ̀ lèmi sọ ọ̀rọ̀ ṣùkọ́ lèmi sọ ọ̀rọ̀ nulẹ̀ yẹn nínú ni mò ń sọ pa. ó dáa awákùrò ń bẹ̀ gbogbo ọ̀tọ́ bí léèrè nínú ilé wọn ò bí léèrè ọ̀rọ̀ nulẹ̀ tó ti sọ wípé òun ò sí ń bẹ̀. ó ní nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé Wunmi ló pe òun wípé àẹ máa bọ̀ o ó nígbà tó òun dẹ̀ dé bẹ́ẹ̀ òun dẹ̀ rí i pé Mohbad lè. ẹ máa bọ̀ òun ti pa o. Wunmi ló pe òun ọ̀dẹ̀ bèrè ọ̀rọ̀ fóònù lọ́wọ́ ẹ̀ ó ní kò sí fóònù lọ́wọ́ òun àǹtítẹ́ni mò ń sọ fún ilé ni pé Wunmi àti Darosha gan wọn kì í sọ̀rọ̀ wọn ò rí lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ kí wá ni mo ń bèrè lọ́wọ́ Darosha ká tó débẹ̀ yẹn pé tó bá parọ́ ọ̀rọ̀ yìí yóò ti di wípé torí ọ̀rọ̀ tí gbogbo ayé bá ń fẹ́ ìgbà míì ohun ènìyàn lóhun Ọlọ́run bẹ́ẹ̀ni torí tí gbogbo ayé bá fẹ́ mọ nǹkan tó ṣe ẹnu. àwọn ẹ̀ka rẹ bí tó máa stand fún Mohbad kì í ṣe tó torí òní o torí ọ̀la ni. torí ọ̀la ni so ìgbà tí Wunmi ń sọ àwọn nǹkan kan àbí tí nǹkan tí mo mọ̀ mo sọ èèyàn jẹ́ ká sáré gbéwèrè ṣe pé mi ò ní sọ nǹkan tí mi ò mọ̀ torí ìjẹ́rìí ayé lè jẹ́rìí ọ̀run tí Darosha bá sọ nǹkan tí ó mọ̀ ó máa jẹ ìyá ẹ̀ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ torí pé kí ni bọ́ ṣe fi pàwọn nìyẹn. ọ̀gá mi máa tó wọlé ẹ má bínú gbogbo ilé ẹjọ́ nítorí Ọlọ́run ẹjọ́ Afọláṣadé ò ní ṣí oríire tálàárọ̀ bá ní kó dáa fún ẹ alálẹ̀ ò ní jẹ́ kó dáa fún ẹ gbogbo tó bá tara ẹ jáde ò ní jèrè wọn. olórí burúkú bá bá ṣe ń bí ẹ question tó ṣe ń ká lòlò ṣé prime boy bá wọn wà á lẹ́gbà tí Mohbad kú ṣé prime boy tẹ̀lé wọn délé tàbí olórí burúkú ẹbí kẹ́bí lọ́wọ́ ẹbí ìyá Mohbad etí ò di báyìí o òun gbọ́ rábìṣì tá àbúrò ẹ̀ tó òun gbọ́ rábìṣì tí àbúrò ẹ̀ ń sọ lórí social media wọ́n ṣojú dúdú bí ojú òwìwí kò tán ring light rí àfi kó máa wà ní òkùnkùn torí ẹni òkùnkùn ní ẹ̀ ń ṣe ní ìmọ́lẹ̀ ó kọ́ dùn mí pé mọ́lẹ̀ tara yín jáde ẹ̀ ń ṣí ẹbí gidi irọ́ kí ìran ni yín ìran ìyá Mohbad ìran bí ni yín Afọláṣadé yìí tó ṣe lé ní òní ṣí oríire kí ló dé ọ̀rọ̀ yín sí prime boy ni gbọ́ ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu tó ló fẹ́ dìfẹ́ǹdì ọmọ ìyá tiẹ̀ ó dẹ̀ fẹ́ rán ọmọ ọlọ́mọ lọ sẹ́wọ̀n ó wá ń gbé ṣépè pé ó máa kú ó máa ṣe gbá wọ́n wá jáde wọ́n bí ẹ́ léèrè ọ̀rọ̀ ó wá ká lòlò ó rí èsì fún ṣé prime boy bá yín délé ó lè sọ inú ilé ní ọmọ yìí kú sí ó rẹ́sì fún Afọláṣadé ó ní ṣí oríire tó bá gbígbà ọmọ ò ní jèrè wọn. àmín. kí ló ṣẹlẹ̀ gan-an aná ń jẹ́ kúrúkó tán ẹyẹ bí burúkú ìdẹ́ tún padà gbọ́n ọwọ́ ẹ̀ sáwo. ṣé tó ń sọ yìí tíya prime boy náà bá jáde sí kí lẹ fẹ́ sọ. táwọn ẹbí prime boy bá jáde sí kí lẹ fẹ́ sọ. ṣọlá burúkú lẹ̀ yẹn ra bíi ní ẹ̀ẹ́dẹ̀ fọmọ lọ́mọ lọ́rùn lẹ̀. ẹ yẹ kọ́ mọ ìṣètò. ẹ yẹ padà wá màmá gbọ́n ó yẹ yín.
Mr. Yomi ẹgbẹ́sọ̀ jẹ́ máa ti lọ ẹjọ́ àǹtí àìlọ́gbàlà tó bá jẹ́ pé ẹ má bínú mà tó bá jẹ́ pé prime boy ló pa Mohbad lóòótọ́ the message is sent to Wunmi ṣé Wunmi máa respond báyẹn ṣá knowing fully well pé ìjà tí wọ́n jà ló pa ọkọ ẹ̀ Tony please don't come now these people crazy ṣọ́ni pé ọ̀rọ̀ pé ọ̀dẹ̀ ní gbogbo wa ni are they mad? Ṣọ́rọ̀ pé ọ̀nà entities ni wá ẹbí wọn ẹbí òfò ẹbí ìdààmú ẹbí wàhálà ẹbí àjẹ́ràbùkà ni wọ́n ní ṣọ́rọ̀ bẹ́ẹ̀ ni. Ṣàlàyé mẹ́sẹ̀gì yẹn kí lẹ mí báyìí ó send the message ṣó máa respond. nígbà tí prime fẹ́ gbé báàgì ẹ̀ tó send the message to Wunmi kó fẹ́ gbé báàgì òun Wunmi ní pé please don't come now tó bá jẹ́ wípé ọ̀tá mi ní Wunmi tí ọ̀tá ọkọ mi kú tí mo lè gbèjà tí ọkọ mi bá jà ló fi pa ṣé Wunmi máa respond báyẹn. JK. Ma sa. JK. JK ma. Hold on ma JK. Share message yẹn Mr. Yomi. Ma send ẹ sí. No, as in you can confirm that at the time the message was being sent. Hold on, Olórí tí wọ́n exchange the conversation here. Prime boy ti mọ̀ pé Mohbad ti kú. Prime boy ti mọ̀. No, tí mọ̀ gbà yẹn. Hold on ẹjọ́. Prime boy ò tí mọ̀ ó yẹ kí prime boy tẹ̀lé wọn lọ́lé ni wọ́n jálẹ̀ tẹ́ bá ń rántí story yẹn. Ok nígbà tó jálẹ̀ yẹn ó tẹ̀ sí Wunmi wípé òun fẹ́ gbé báàgì òun Wunmi wá respond ní the same day yẹn not ìjọkè the same day ní àárọ̀ ọjọ́ yẹn. Ok ó ti bọ́ sí same day. After 12 náà kó o show. Ó ti bọ́ after 12 ló ti bọ́ sẹ̀ yẹ. So now ibẹ̀ ni ìgbà tí prime boy wá padà débẹ̀ tí ò rí wọn mọ́ ó wá ní báàgì òun fẹ́ wá gbé nǹkan tí prime boy ṣe fẹ́ lọ gbé báàgì ojú pé páálí ẹ̀ international passport ẹ̀ ó wà nínú báàgì yẹn ó wá ní. only response to me. So òun ni message BJK sọ òun ni message. Mo mọ̀ sẹ́. Kó má ì tí ì wá for now. Ó ní kó má ì tí ì wá for now. Sẹ́yọ̀ mi ṣe ń gbọ́ mi. Tó bá nǹkan tí JK wá ń sọ ni pé tó bá yẹ pé prime boy ló pa Mohbad kí ló dé tẹ́lẹ̀ tán Mohbad wá tẹ́lẹ̀ tán prime boy wá kẹ̀dẹ̀ fà lọ́lọ́pàá lọ́wọ́ wípé wọ́n ló pa Mohbad why now lónìí lẹ́sẹ̀ wá ń sọ. Why was it that she responded by saying please don't come now when actually she tried buying time but she wanted to buy time. You need to actually see that conversation. Emma binu my mommy adfe. She said please don't come now. I'm not disputing the buying of time. Can you imagine these people are confused, man? What the fuck? Confused bastard everywhere. Àwọn ẹbí rada. Tẹ́rí pé bí òṣìlẹ̀ bí wọn. Tẹ́rí pé bí òṣìlẹ̀ bí wọn. Mr. Yomi, she get got him some. Mr. Yomi, did you get my point, bro? She get got him some for me. I got your point. I know that. Okay. Whatever tactics, everything is still based on guess game. And if what you're ready to give out is a guess, you don't prove to know it. What I'm trying to say is that if there is a possibility. Madam, please let him land there, Joe. There is every possibility that essence to fẹ́ kó wá ní wípé kò fẹ́ kó rí àṣírí ohun táwọn ti ṣe lẹ̀. However, that response would still mean that don't come ó ṣì ń bínú lọ́wọ́ don't even come now. Ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ẹ̀sọ́ pé jọ́ yẹn náà ni bó ti yẹ pé lójú àwọn ọmọ normal person tó bá jẹ́ ìṣẹ̀lẹ̀ lóru a máa rí òru yẹn bí a day before. So it could still mean that bá ti wà báyìí inú ẹ̀ ò tí rọ̀ èmi nìyàwó ẹ̀ náà. Bóyá she sọ pé tí máa mú prime boy yẹn ó yẹ yín ọmọ yẹn sọ pé kẹ́ expatiate how do you mean because all these things. Kò sọ ọkọ tó jọ bẹ́ẹ̀ nínú text yẹn kò sọ bẹ́ẹ̀. No àwọn mọ́mí nǹkan tó ń sọ ó yẹ kó yé yín is trying to fit forward is trying to jẹ́ ti yé yín ó yẹ kó ti yé yín mà. Ó yé mi èmi kàn sọ bẹ́ẹ̀ nínú o Mr. Yomi mo understand nǹkan tẹ́ sọ èmi rò pé tó bá jẹ́ pé irú tó nǹkan tó mì nìyẹn bó ṣe ń tẹ̀kẹ́ alọ́rẹ̀ ṣì ń bínú sí ẹ o. Bọ́dá ẹ̀. Àǹtí Bukky. Bọ́dá ẹ̀. Àǹtí Bukky. Àǹtí Bukky ọ̀ṣẹ́ wà. Àmọ́ wà bẹ́ẹ̀ mò ń gbọ́, mò ń ṣiṣẹ́ lọ́wọ́ ni. Mo fẹ́ mọ̀ bóyá wà ń bẹ̀ níbi kan mọ́.
bóyá ká lè lo position yẹn ni ẹ fún wọn ní clue ẹ tún jẹ́ ẹ fẹ́ fún wọn ní irọ́ tí Deputy you are right sis Deputy ẹ má worry nǹkan tí Mr. Yomi yẹn ṣe dáúdà báyẹn now Mr. Yomi for you to have a perfect understanding of what we are saying I think you need to have that message now we are going to just post when Mohbad died all the posts tí mo mi ti ṣe on Instagram àwa just post pẹ̀lú message yẹn we now know whether she is right or not it is simple nígbà tó máa interrogate Darosha lánàá náà wọ́n bèèrè lọ́wọ́ pé is the wound tí Mohbad sustain enough to kill him. I'll give you two like check Bobby. You confirm pé nǹkan tó jẹ́ nìyẹn I'll give you the likely meaning of that message it's ambiguous it's not a direct message and I have right to my opinion I cannot conclude for her in that regard mo lè tẹ̀lé pé ó fi buy time mo lè tẹ̀lé pé. à ń ṣe nǹkan kan tí ó yẹ ká gbọ́ information tó ń ṣẹlẹ̀ ń bí báyìí o. èmi ò ṣe activist bàbá kí n bá àkọ́kọ́ tó máa fi kọ́ mi o I will tell you the way I see it and what the Lord is saying. ìyá Mohbad kan sọ̀rọ̀ ń gbìjà ibi tó yẹ kí ìyá Mohbad fi ronú ayé ara ẹ̀ ni pé Ṣadé ń gbìjà àbúrò ẹ̀ Darosha kan ló bí Mohbad o ìyá Mohbad ló bí ọmọ ẹ̀ o ta ni ò bá dìde fún ọmọ ẹ̀ báyìí sí ìjà kí Darosha máa lọ sẹ́wọ̀n ní Ṣadé ń gbé o ó ti wá jẹ́ pé àwọn tó yẹ kó dìde fún justice fúnra wọn ò dìde fún justice. ó tiẹ̀ ti ń sọ èmi ìgbà ẹbí òṣìlẹ̀ bí yẹn. ẹni tó bí yẹn bò ṣe ń support ẹjọ́ kí ni guarantee pé òun gan wà plain. no ya Mohbad. ó lè sọ̀rọ̀ fóònù ẹ̀ gan ó lè wá gbé wọn gbogbo gan kó máa fi fóònù ẹ̀ parọ́ kó máa fẹ́ gbé evidence sílẹ̀. all right Mr. Yomi ẹ jẹ́ Mr. Yomi o ẹ jẹ́ kí n lè yọ̀ǹda ẹ̀yin because mo fẹ́ gbọ́ information tó ń filẹ̀ mi báyìí ó ti yẹn so ká lè gbọ́ information yìí mo ní láti gbọ́ information. òun àti prime boy náà jọjà bọ̀tẹ́ta ló ṣe finishing ìjà tó wà nínú ilé nígbà tó mọ̀ wípé ọkọ ẹ̀ kọrin ó ti stress ọkọ ẹ̀ àti èèyàn kan jà ní show ìjà yẹn ṣẹlẹ̀ gan tó lágbára ìwọ obìnrin tó bá jóbìnrin alálùbáríkà ó ní láti ti gbé ogun ti ọkùnrin yẹn mọ́ kò sí nǹkan tó kún ẹ lórí pé o fẹ́ máa gbèjà ọkọ ẹ o fẹ́ máa gbèjà ọ̀rẹ́ kan ṣé o mọ̀ pé ẹ ti jọ wà tẹ́lẹ̀ ni kò sí tó kàn pẹ̀lú ẹ fi ọkọ ẹ lọ́kàn balẹ̀ ìyẹn túmọ̀ sí pé àkọ́dé ìtúbọ̀ pé sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ẹni tó ti níyàn sínú tó fẹ́ ní tí ó ṣe tẹ̀tẹ̀lẹ̀ ó mọ̀ mú kan fi kẹ́wọ́ ni torí tí ò bá fi kẹ́wọ́ kò sí nǹkan tó kan prime boy ìjà prime boy Mohbad pẹ̀lú yìí kó wá jẹ́ pé ìjà yẹn ló máa dé tó Milan bridge tí wọ́n pé ọmọ gan ó lò ó jù gbára wọ́n ju ọmọ sórí àga kò wo ilẹ̀ẹ́lẹ̀ tó fẹ́ ju ọmọ sí káàdé kó wípé ẹni wọ́n fọ́ gíláàsì sórí àga. àǹtẹ́ni mi ò fẹ́ sọ̀rọ̀ anybody lẹ́yìn ọ̀rọ̀ dàrú. ṣé ń gbọ́ ṣé ti pé Darosha lélẹ̀ ìwà jà fún. bóyá mi mọ̀ pé bí very useless. bẹ́ẹ̀ mo fẹ́ ká gbọ́ information yìí. ẹ ti sọ kankan. tẹ́ ń gbọ́. Darosha ò jó ní ìlú kankan kò jó fẹ́ anybody ọ̀nì show ló wá kílẹ̀ ara ẹ̀ ni èmi náà kẹ̀kẹ́ mi ìtọ́ bí kẹ́ni kọ́kọ́ fi kọ̀kọ́ kẹ́wọ́ mo ṣí àtàwé ọ̀rọ̀ fún yín pé káàdùn pé prime boy àbí ẹnìkan ó ti lè máa léyàn anybody lè lo as against èèyàn tó wípé anywhere ní kú ti lè wá. Ṣadé ò ní sórí. mi ò sọ wípé bóyá ẹnìkan bóyá prime boy tó ní kọ́ ní ìwé sọ fún mi àtàwé rẹ̀ ni. èmi kúkú mọ̀ ní tí mo mọ̀ tí tó dùn mí jù ni pé ká ní ọlọ́pàá fẹ́ ṣiṣẹ́ CCTV camera tó wà nílé Mohbad káná gbé jáde ní rojọ́ ká ní autopsy kan ní kò inconclusive fún ni kó conclusive àbí kílẹ̀ ń pè kó jẹ́ pé wọ́n rí pé wọ́n gbé ẹ̀rí ẹ̀ jáde gbogbo ẹjọ́ òṣì dárò ẹ̀ àníró ṣèbí Nàìjíríà ló jẹ̀bi Nàìjíríà police ló fún wa ní tọ́jú ẹni pé ó ń dà wá lórí rú torí àwọn lèmi mọ̀ wípé ó yẹ kí wọ́n ṣe ìdájọ́ wọ́n sọ bẹ́ẹ̀ni gómìnà wọ́n máa ní Mohbad kọ́lẹ̀ ní tó kọ́kọ́ kú ṣe pé wọ́n ń drag Darosha wọ́n ń drag prime boy wọ́n ń drag gbá ọ̀rọ̀ yẹn ò ní rí báyìí. nǹkan tẹ̀mí fẹ́ sọ fún mi pé àtúntẹ́ ni torí mo mọ̀ wípé ẹ stand for truth number one ẹ dẹ̀ stand fún bàbá èmi fẹ́ sọ fún ilé yẹn. ẹ lọ bèrè tèmi mo dúró fún Mohbad ni bí bàbá gan bá rọ́ǹgì èmi máa fún bàbá mo dúró mí dùn ni èmi ò pèsè ní bọ́ọ̀dù wọn lẹ́yìn torí bàbá kò sí kókó sí bàbá wà láyé náà ọmọ tí ò sí láyé mọ́ làwọn wà áfítà ikú tó pamọ́ ló jà fún. wọ́n fẹ́ sọ kọ́kọ́ fún yín pé àtẹni tó bá yẹ pé lóòótọ́ lè stand for truth anybody
ni wọ́n lè achieve tó bá ti wà involved. Bẹ́ẹ̀ni. Anybody. Of course. So despite pé Darosha ó wá against prime boy yóò mọrísì tí àwọn wèrè kan tó máa against Darosha definitely. prime boy lèmi tẹ́lẹ̀ tí Darosha bá sọ pé prime boy ṣe kọ̀ọ̀kan my own ni pé èmi ò lè kọ́ ni máa jà fún prime boy ní ẹnu ó dẹ̀ ní family. prime boy ní kó jáde kó sọ pé irọ́ ni Darosha pa fóun kó sọ pé irọ́ ló pa mọ́ òun ní àná tí mo wà lórí ṣóńgbà tí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ bàbá tí wọ́n sọ̀rọ̀ bàbá tó ní pé Darosha pé torí ọ̀rọ̀ tí bàbá sọ fún wa ni pé Darosha lẹni tó kọ́kọ́ wọlé tí wọ́n wọnú police station àwọn wà nínú mọ́tò àwọn tí ń lò bí 3 hours pé wọ́n dá wọn lò làwọn fi bọ́ọ̀lẹ̀ nínú mọ́tò pé kí ló dá wọn dúró ẹ jẹ́ káwọn wọlé bọ̀ lánàá ìdí yẹn change Darosha ló wà nínú mọ́tò bàbá ló wọlé bàbá kẹ́ padà wá báwọn ní pé ẹ jẹ́ ká lọ ẹ jẹ́ ká máa lọ wọn ò fún wa ní police report iye ò yé mi. Síbẹ̀ nǹkan tí Darosha bá sọ fún yín lẹ máa believe. Kí ni Darosha sọ níbẹ̀ yẹn bóyá ọ̀rọ̀ tán sọ bóyá ọ̀tọ̀ ni kí ni Darosha sọ láàrin ọkùnrin police station. Ìgbọ́n nǹkan tẹ́ sọ lẹ́yìn dáadáa ẹ sọ wípé bàbá ti wọnú mọ́tò. Ó ní bàbá wọn ló sọ wípé bàbá ló wọlé inú mọ́tò làwọn wà ń tọ̀. Bàbá ló wọlé náà. Bàbá ló kílẹ̀ ìgbà máa gbọ́ wípé àwọn ò wọlé pé àwọn Darosha náà wọlé pé inú mọ́tò làwọn wà ń tà wọn. Lọ́lọ́bá ọlọ́pàá àbí lọ́lọ́bẹ̀rẹ̀ kí ni. Létà nígbà tí wọn tètè rí wọn kán bọ́ta ni bàbá láwọn ṣẹ̀ṣẹ̀ wá wọlé ìyẹn ló yà mí lẹ́nu. Bàbá ọ̀rọ̀ tí Darosha tí wọn lè béèrè lọ́wọ́ Darosha ń bẹ̀ yẹn. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ náà bàbá náà ṣàlẹ̀ wà ń bẹ̀ lọ́yà bàbá wà ń bẹ̀. deny wípé irọ́ ni Darosha. Káyé wọn deny anything tí Darosha sọ. Lórí ẹ̀ǹbámì yẹn ṣe ń pé bàbá ní pé àwọn ò sí bẹ́ẹ̀ pé gbà táwọn délé kitchen làwọn gbà wọlé ẹ̀yìn ìkùlé ló gbà wọlé wọ́n bá Mohbad ní abẹ́ staircase àwọn sáré gòkè lọ náà gbà táwọn àwọn padà rí pé lifestyle ló pe àwọn padà pé bàbá ọmọ yín nì nísàlẹ̀ nílẹ̀lẹ̀ àwọn nílẹ̀ wọ́n rí pé wọ́n ti dress fún Mohbad wọ́n ti fi òwú sí nímú wọ́n ti gbéyàn sí láyà bọ́ náà Darosha ní pé kò rí bẹ́ẹ̀ pé ojú bàbá ní ẹ̀ ṣàlàyé yẹn náà fún mi. Àǹtí Tẹ́ni èmi ẹnu mi kọ́lẹ̀ tí máa gbọ́ àlàyé. Ní ẹ mọ̀ pé n tó sọ kóòtù ni mo sọ pé kò sọ kí ṣe pé ìtẹ̀yìn mọ̀ n tó sọ kóòtù yẹn. Nǹkan tí Darosha sọ ni wípé ìgbà tí òun débẹ̀ nítorí pé ó ti rí bọ́ ṣe ń ṣe òkú dádì wa ọ̀tán tí ń gbà dádì wa kú. And nǹkan tí mi fẹ́ sọ ni pé ṣe ní lọ́ọ̀yà bàbá tẹ̀ wà ń bẹ̀ ṣe bọ́ ti sọ fún yín lọ́ọ̀yà bàbá wà ń bẹ̀ ẹjọ́ tó bá yẹ pé lọ́ọ̀yà bàbá náà dẹ̀ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ẹjọ́ kí ló dé tí lọ́ọ̀yà bàbá kò ẹgbẹ́ ìsọ̀rọ̀ tí ìgbà tó sọ. mi ní parọ́ mo nítorí ó yẹ kí lọ́ọ̀yà kan challenge ẹ̀ láà tó nígbà tọ́rọ̀ ti prime boy sọlẹ̀ wọ́n ní lọ́ọ̀yà dára prime boy béèrè ọ̀rọ̀ lọ́wọ́ prime boy pé ṣé ẹni yìí sótẹ̀lẹ̀ yìí délé no irú èèyàn wo ni prime boy jẹ́ fún olóṣọpọ̀ rẹ̀ ó yẹ kán lè challenge wọn bẹ̀yẹ pé ọ̀rọ̀ tí ẹ̀sọ́ bí ọ̀tọ̀ ni tí bàbá sọ tuntun bẹ́ẹ̀ kọ́ tún béèrè wọ́n ní wọn ọ̀kan lọ́wọ́ ẹ̀ ọ̀rọ̀ yẹn náà sọ́ṣẹ́ mi lẹ́nu because ó yẹ kí torí ọ̀rọ̀ tí bàbá sọ nínú ìta. ẹ̀yin náà rí náà bàbá wà ń bẹ̀ gbogbo ọ̀rọ̀ yìí wọ́n sọ lẹ́yìn yín wọ́n sọ lójú yín ni kí ló dé tí bàbá lọ́ọ̀yà even lọ́ọ̀yà bàbá mú expect kó sọ mọ́ ṣebí ó ṣọ̀fù ọ̀ òkè ẹ̀ bèrè mọ́ so that ẹ lè mọ òtítọ́ àti òdodo. ṣé wọ́n ló wá sí ọ̀sán yìí ti nà án. ṣé ọkùnrin ṣe bí ìyá bàbá yẹn ti kún ọ̀nà jọ débẹ̀ báwo wá ni bàbá ṣe torí bàbá láwọn bá ọmọ yẹn tán ti dírẹ́sì fún. èmi ò mọ yẹn o. mo ti bàbá sọ pé wọ́n ti gbé yọ̀ sí láyà àwọn ọmọ kankan nípa ìgbà. kọ́bẹ̀ lọ́wọ́ Fọláṣadé ìgbà tóun rẹ̀ jẹ́ kọ́bẹ̀ lọ́wọ́ ẹ̀. bàbá mọ̀ ọmọ àbí ẹ̀ ẹ jẹ́ kí n sọ kí ní kọ̀ fún àti tẹ́ni èmi kò máa ṣe mọ̀ mi ò fẹ́ sí ní live gan mi ò fẹ́ gbé anybody èmi kò fẹ́ rán ọ̀rọ̀ sí prime boy ni nítorí pé kí ni àti tẹ́ni èmi ò fẹ́ mọ iye èpè tẹ́nibọ̀dì lè ṣe o nǹkan tẹ́mi mọ̀ láyé yìí ni pé tó bá wà lórí òtítọ́ tí ẹgbẹgbẹ̀rún èèyàn bá ń dráàgì àbí tó ń ṣépè fún ẹ orí ara wọn lọ máa gbé. irọ́ ló pa. èmi fẹ́ sọ fún prime boy. sista ẹni orí ẹ̀ ló kù pẹ́yìn náà rẹ̀ jẹ́ ẹ bèrè lọ́wọ́ sista yín pé báwo lẹ jẹ́ ṣe pọ̀ tó báyìí. hello.
Ẹ̀lú ẹ̀ka sàn. Ẹ̀ka sàn. Ṣé ẹ rí Afọláṣadé tí tẹ́ni bá wà ní ìgbà wọn? Òun ló ń bè lọ́wọ́lọ́wọ́ báyìí. Òun ló ń bè lọ́wọ́lọ́wọ́ bọ̀dá láti. Òun ló ń bè lọ́wọ́lọ́wọ́ báyìí. Báyẹn ṣe fast fast bọ̀dá láti afẹ́ gbọ́ bẹ̀ yẹn. Afẹ́ gbọ́ bẹ̀ yẹn. Ṣé ẹ rí kọ́tí mi ṣe lè yá sá gbogbo ọ̀rọ̀ yín báyìí pé ṣé gbọ́ ọ̀rọ̀ ti wà ní kóòtù. òun ò lè Kò ń ṣe ẹ̀yin. kò sí kóòtù ọ̀rọ̀ tí ní kóòtù ọ̀dẹ̀. Ọ̀rọ̀ fún láyé. No, mo àmọ́ pọ́rọ̀ ti tọ̀dọ̀ tí gangan ti Darosha ni mò ń sọ nísìn. Ọ̀rọ̀ Darosha ò rí nǹkan yẹn. Mi ìlè ní kẹ́yìn torí ẹ̀yin nísìn witness lẹ́yìn náà lórí ẹlẹ́jẹ̀dẹ̀ wọ́n lè dédé pé yín mi ìlè ní pé kẹ́yìn fúnra yín máa sọ. Wọ́n ti bèèrè ọ̀rọ̀ ẹ̀jẹ̀ náà lọ́wọ́ Darosha ní court. Wọ́n ti bèèrè ọ̀rọ̀ ẹ̀jẹ̀ lọ́wọ́. Mi ò mọ ìtọ́sọ̀kì wọ́n ti bèèrè ọ̀rọ̀ ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ ti ánsà. Ó mọ ìtọ́sọ̀kì bọ̀. Ìgbọ́dọ̀ mọ̀ ni pé anybody ní aspect tó bá ti wà fọ́ọ̀tì. Ẹ gbọ́dọ̀ máa play yẹn. Ọmọ máa play ẹ̀. Ó ní sóríire òkèlélẹ̀. Ọmọ máa play ẹ̀ ní o. Wọ́n gbàgbé pé íńtánẹ́ẹ̀tì ti bá ṣe pẹ̀t. Wọ́n gbàgbé. Íńtánẹ́ẹ̀tì kò gbàgbé o. Tẹ́ni o gbọ́dọ̀ máa play ẹ̀ fún wọn. Tẹ́ni ọmọ ológo gbọ́dọ̀ play ẹ̀ fún wọn o. Ìgbà tó wọnú lé lọ́jọ́ yẹn lọ́ọ̀yà bí wọ́n léèrè lọ́ọ̀yà kan sọ pé bàbá àti àwọn àǹdẹ àwọn ìbéèrè níwà tẹ̀ bèèrè ọ̀dà ó ṣàtẹ́ pé bàbá yẹn kò lóde kó délé kó máa béèrè Wunmi. ọ̀nà wọn béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe wọ́n ló sọ pé nọ́ọ̀sì ni but tí ò bá pé nọ́ọ̀sì báwo wọ́n ló dẹ̀ dá pé tí ò bá yé wọn tàbí tó bá dàrú fún wọn kán bilẹ̀ lérè yẹn nígbà tó lọ́rọ̀. Ẹjọ́ kí ni ìgbésẹ̀ tí bàbá gbé lẹ́yìn ìgbà yẹn? Torí irú statement yẹn tí bàbá bá fi fún. Olórí burúkú ni ìgbésẹ̀ wo ló yẹ kí bàbá gbé wọ́n ní kó sọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Ó máa kọ̀ ẹ́ Fọláṣadé very soon wá gbòkú ọmọ tiẹ̀ náà wá kẹ́ ẹ mọ́lé. Èmi ò ní Wunmi máa ti fún ní ìgbà míì nígbà tó ń wọ ọmọ lọ́wọ́ ìjà ló máa kọ́ gbà. Gbogbo ìgbà yẹn fídíò máa ti gbé nǹkan tó fẹ́ gbé oníkálukú máa ti pík nǹkan tó fẹ́ pík. Bẹ́ẹ̀ni torí iṣẹ́ ìbọn tí wọ́n pè ní Monday ní ibo ọdún náà wọn kàn gbé ìyàwó àní torí kèsì ò tí ì kàn yá báyìí toró yẹ kí ìyá sọ ní Monday tán náà pé mọ́mì ẹ̀ mà ní lukú àmà ṣé ìyá lọ bẹ̀ gan ní Monday yẹn só mọ tó ṣẹlẹ̀. Ẹ jọ ń tọrọ lọ́hùn ìtọ́jẹ́ mi ẹ follow the host please ibi lẹ ti máa gbọ́ gbogbo ẹ̀. Tí kóòtù bá nídìí ìyá máa gbé yà. Torí ó yẹ kí wọ́n lè máa bèèrè ọ̀rọ̀ rẹ̀ èmi understand torí èmi ò kí bí àwọn èèyàn ṣe fẹ́ kí èèyàn máa tẹ́yìn lómi ṣe máa ronú because mo rí many comments tẹ́ máa wò pé kò yẹ kí n gbọ́rọ̀ ó yẹ kí n ṣé kí n máa attack ni mo ò lè máa attack mo investigate. Èèyàn tó bá àtàkì ní gan mo lẹ́yìn. Béèyàn bá sọ̀rọ̀ ẹyọ kan tí ò bá parí ọ̀rọ̀ tó bá fi òwe téèyàn bá fi òwe parí ọ̀rọ̀ fún mi mo mọ bí tó mú ọmọ tó mi ìyẹn mi pé a sọ fún yín nísọ wípé ok òwe tí mo fi parí ọ̀rọ̀ yẹn màá mọ̀ túmọ̀ rẹ̀ pé ìyẹn túmọ̀ sí wípé mi ì lè fi gbogbo ẹnu sọ̀rọ̀ ó yẹ kó ti yí ẹ ìtumọ̀ tí mo mọ̀ nìyẹn so ẹ mọ̀ pé Nàìjíríà làwa wà Nàìjíríà làwọn èèyàn tó wà wọ́n bá sọ pé Wunmi ló pa Mohbad lágbájá ló pa Mohbad ṣé ẹ fẹ́ kán lọ àrẹ́sì tí wọ́n náà kan pa wọ́n ìbéèrè tèmi ni màá bí wọ́n màá dẹ̀ píkì pọ́ìntì tèmi nínú ẹ̀. Àwọn olóòtú ara wọn èmi ò ní láti àtàkì èèyàn tó bá ní ikú pa ìyá ẹ̀ ikú pa ìyá ẹ̀ èmi mú pọ́ìntì tèmi ṣó fẹ́ gbọ́ mi mo mú pọ́ìntì tèmi mi ní Darosha náà. Ẹ̀yin mo kọ́ ní ìjẹ́ pé mo dọ́pọ̀ lórí burúkú wọn ní ìdí ìfọmọ mi ṣe kíní mi ni mà. Ta ló lọ mọ àlè tẹ́yìn náà bí? Màá já wọn dànù ní olórí burúkú ara wọn mo mọ̀ fi wọ́n lẹ̀ mú fẹ́ kọ́kọ́rí ara wọn máa gbé pè wọn ni èyí tó bá ti lè rù lọ́ máa di èyí tó bá ti lè rù tọmọtọmọ wọn lọ́ máa di ẹnẹ́lòmí máa kú sínú justice for Mohbad yìí sẹ́ ọmọ máa ti gbé wọn tó máa gbọ́ ọmọ wọn tó. Tọ́wọ́ bá ti rí justice ẹ bí òṣì jàtìjàtì yẹn ti ṣòpẹ́ ẹ̀wà justice ó ti ṣòpẹ́ ẹ̀wà justice ẹ̀ kàn ń tọ̀yàn ni. Onílọ́yà tó bá rí ibù lẹ́yìn ìgbà tẹ́ kó court ó lè sue ẹ̀ kó mú proof wá èèyàn lè sue èèyàn lè petition yàn pé irọ́ tó pamọ́ mi court mo fẹ́ challenge ẹ̀ wọ́n lè tẹ́ ilé jẹ̀ síra yín wọ́n á dẹ̀ ní pé kó wá sọ́ọ̀tì ẹ̀ náà níwájú ẹ̀ ẹ̀ dẹ̀ fèsì ara yín. Of course iwájú ẹ̀dẹ̀ ló tẹ̀ ti ń sọ kò bẹ̀rù ẹ̀ èmi tó fẹ́ kọ́lọ́hún jẹ́ kárí rẹ̀ irú àná yẹn mo tiẹ̀ wò bí ó máa sọ kankan so that because mi ò fẹ́ kẹ́nìbọ̀dì ẹgbẹ́ ìyá aláìṣẹ̀. Oṣù ẹ ti mọ nǹkan tó fẹ́ wá sọ tẹ́lẹ̀ ṣé ẹ mọ nǹkan tó fẹ́ wá sọ ẹ ti kàn ẹ̀. O bẹ̀rẹ̀ sí sọ ibú kọ̀rọ̀ ká ló wá fẹ́ gbọ́ yẹn wọ́n fẹ́ máa gbé èèyàn kan ṣe pè. So èmi náà wò pé wà. Prime boy challenge Darosha
because ntẹ́mi mọ̀ tó lè fi clear orúkọ ẹ bí mo ṣe ń sọ láti ilẹ̀ yẹn clear orúkọ ẹ social media àwa kọ́ la máa bẹ clear rẹ̀ kí lọ́ọ̀yà rẹ̀ sùn Darosha tó bá ti rí pé ló pa mọ́ ẹ bẹ́ẹ̀ yẹn petition rẹ̀ so that kẹjọ fèsì ara yín nílé ẹjọ́ ní pé o parọ́ mọ́ mi fún mi ní proof tó sọ ẹ̀ fún mi ní ẹ̀rí pé èmi ni mo ná Mohbad tó fi ṣe léṣe lára kẹjọ fèsì ara wọn ẹ̀yin fúnra yín ẹ̀yin náà lè sọ fún pé tó bá rò wípé Darosha parọ́ mọ́ ẹ fún wa níwèé jẹ́ ká padà sí court ẹ má jẹ́ ká máa bára wa ṣépè fúnra wa ẹ mọ̀ pé torí pé wọ́n gbé petition lé lórí ó lè jẹ́ kó máa tá lára kára máa bì mí ní bẹ́ẹ̀ ṣe gbèjà àbúrò yín ò dá o. èmi lọ ti ń gbé petition lé lórí mi ṣé kò fi lẹ́yìn tó gbé petition kò jáde kó máa sọ̀rọ̀ bó ṣe wà. wípé tó bá rí sẹ̀ tó fi ń ṣépè tó fi ń jà yẹn. èmi máa sọ fún báwo ló ń ṣe jẹ́ báwo ni prime boy ṣe jẹ́. no mo sọ fún yín pé prime boy ẹ lè sọ pé kó sùlẹ̀ instead tó fi ń ṣẹ́ èpè fún Darosha. èmi ò lè sọ fún àwọn tí ẹ̀tọ́ ní kó máa ṣépè fún náà lọ́ máa tọ́ máa ṣe ní kó sùn àbúrò mi nítorí kí ni nǹkan tó máa ṣe òun ló mọ̀ fúnra rẹ̀ nǹkan tó bá mu tó wà ń bẹ lánàá tí ò lè sọ ẹ̀yìn sí. ẹ sọ̀rọ̀ ẹ ṣe mú kí gbogbo ilé máa kọ́kọ́ lọ sórí ẹgbẹ́ heaven is free sókè heaven is free mọ́mí rẹ̀ mí. ní request lánàá Darosha jẹ́ ká mọ̀ wípé monday ló ti kú mo ń gba information lọ́wọ́. ojú ẹ̀ ni wọ́n ṣe bẹ̀rẹ̀ ìjà nílé owó kàn rí pé bọ́n ṣe máa ń ṣe ní gbogbo ìgbà nìyẹn ó dẹ̀ ń lọ lé títì ẹ̀ ibi tí mi ò ti lè mú Darosha wípé kó wá sọ pàtó bí Mohbad ṣe pé ni wípé ó fi wọ́n sílẹ̀ ò lọ lé mi but Darosha jẹ́ ká mọ̀ wípé láti 2:30 a.m. títí di alẹ́ monday tó ń fi pe Mohbad òun gbóhùn Mohbad pick call Darosha dé jẹ́ ká understand wípé 8 a.m. lọ́jọ́ Tuesday òun send mechanic òun kó lọ ṣe mọ́tò Mohbad pé ìgbà tí mechanic òun ṣe tán tó ń pè pé òun ti parí mọ́tò nǹkan dáhùn ẹjọ́ ẹni sùúrù wà ní pẹ̀ṣádé ní sùúrù mo wà ní pẹ̀sì mo bí ẹ ojú kò lọ́gbà tí ẹ kọ́mẹ̀ntì yẹn àti tẹ́ni ẹ bá mi drop ẹ̀. kọ́mẹ̀ntì wo kí n drop àwọn kọ mẹ́sẹ̀gì olórí burúkú wọn yìí. tẹ bá fi mí ṣe moderator ló kù tí bá wà ọmọ moderator ni mo lè bẹ because kò sí bí mo ṣe lè drop comment wọn àbí tàbí kẹ bá pa comment section yín ló kù tẹ bá lọ síbi under. request lánàá ẹgbẹ́ ìyá Mohbad ló jókòó sí ìyá Mohbad kọ́kọ́ jókòó síwájú bàbá Mohbad ìgbà táwọn lọ́ọ̀yà ẹ̀ fẹ́ jókòó wá mú fún àṣìṣà ìdọ̀dọ̀ ẹ̀ ó jókòó sẹ́gbẹ̀ ìyá Mohbad. Darosha òfin tí mi ò fi ní mú Darosha wípé ó mọ̀ nípa ikú Mohbad òfin yẹn náà ni mi fi ní mú prime boy pé ó mọ̀ nípa ikú Mohbad but Darosha jẹ́ kó tàn ìmọ́lẹ̀ sí ikú Mohbad fún wa lánàá ìmọ́lẹ̀ tó dẹ̀ tàn sí yẹn ni wípé throughout Monday kò sẹ́ni tó rí Mohbad sójú throughout Monday kò sẹ́ni tó gbóhùn Mohbad rárá so ìgbà tí mẹkáníìkì débẹ̀ lọ́jọ́ Tuesday tó parí iṣẹ́ ohun Darosha ní mẹkáníìkì ẹni ìgbà tó sọ pé òun ti ṣetán pé ohun kò sọ pé ohun Mohbad ó lóhùn kan sọ̀rọ̀ látòkè pé ókè Darosha lè dáhùn ní 11:30 ní ọjọ́ Tuesday làdúrà pé òun wípé nọ́ọ̀sì fún Mohbad ní injection Mohbad ń confess ọlọ́pàá dẹ̀ sọ fún wa wípé 2:30 ni nọ́ọ̀sì wọlé àwọn nǹkan méjì yẹn ni mo dì mú wípé Darosha ti bá wa tan ìmọ́lẹ̀ sí ikú tó pa Mohbad kò sẹ́nibọ́dì tó sọ pé Darosha ló pa Mohbad gbogbo jargon sí pé bóyá bàbá wà ń bẹ̀ òun Darosha rán mi iṣẹ́ ó ra pósí ó ṣe gbọ́ ṣàwo by the way I'm not going to that side. Ibi tí mo wá fẹ́ dì mú nínú family is a reputable family ẹ̀ kí n parọ́. I will still go back to that your video. Wunmi, ṣo fẹ́ sọ pé irọ́ ni bàbá Mohbad pa ni nípa ẹ̀jẹ̀ tó ń sọ yẹn. Àǹtí mi mo béèrè wípé àǹtí mi báwo lè jẹ́ ṣe pọ̀ tó yìí. Tí ọ̀rọ̀ yẹn bá jẹ́ òótọ́ Fọláṣadé, then prime boy kò tẹ̀lé wọn délé. Darosha kò sí nínú ilé ńgbà tí Mohbad jáde láyé. That is why tí mo fi ní pé fọ́rọ̀ tó sọ yẹn bá ti jẹ́ òtítọ́
màá wá ṣe mọ̀ pé family yín fẹ́ justice fún ìlérí Olúwa. We are not blaming anybody. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. I will never blame you pé you stand for your brother if your blood. But don't ask. Don't go for prime boy. You don't know the whole truth. You are not at the show. You are not in that house, but you visited that house after the incident. You will never see me coming for Darosha. You will never see me coming for Darosha because Darosha ló bá wa tàn mọ́lẹ̀ sí inú ikú tó pa Mohbad. Darosha ló jẹ́ ká mọ̀ pé Mohbad kú. Darosha ló jẹ́ ká mọ̀ pé Mohbad kú lọ́jọ́ Monday. So kò ní jẹ́ kí ever come for Darosha láíláí. Likewise, I will never come for Prime Boy because Prime Boy was not in that house. Prime Boy never followed them to that house. So you too, you don't have to come for Prime Boy because you are not in Why not? No, wait, why not? Okay. Why? Idire. Prime Boy come outside to come and be causing Darosha. Prime Boy never come for Darosha. Prime Boy mo wà ní life tí Prime Boy wà lónìí ṣàlàjẹ tí mo bá parọ́ kó Ọlọ́run jẹ níyà. Prime Boy said wípé ó yẹ ká máa dúpẹ́ pé Darosha ti tanná sí ìmọ́lẹ̀ ikú tó pa Mohbad ọ̀rọ̀ tó jáde lẹ́nu Prime Boy. If anybody tells you otherwise, they are deceiving you. If they are deceiving you, ọ̀rọ̀ tó jáde lẹ́nu Prime Boy ní pé ẹ máa dúpẹ́ pé Prime Boy Darosha ti tanná sí ikú tó pa Mohbad. So for you not coming for the Prime Boy, it's like you are supporting the wrong thing because that Prime Boy never come for Darosha at all. He was even appreciating Darosha. We pay orí ẹ̀ dàrú wo ṣe evidence ibi tó ti sọ̀rọ̀ jáde kó tó bá bẹ́ẹ̀ ta wọ́n feel guilty ni. Prime Boy mo ní aláṣẹ bí Ṣadé wà ní kóòtù lánàá kí ló ṣe máa ṣépè fún Prime Boy mo sáré kúrò mo ní ẹ jẹ́ kí n lọ síbẹ̀ tó bá gbéyàn sókè. Because mo fẹ́ sọ ọ̀rọ̀ níbẹ̀ nǹkan tí mo ṣe wá síbí nìyẹn o Darosha àtọ̀nà sínú ikú tó pa Mohbad ní 100% àfi ọ̀pọ̀ ní onímọ̀ wípé Darosha tọ̀nà sí and Prime Boy àti ọjọ́ kan sọ̀rọ̀ wípé Darosha báyìí Darosha bìdà tí mo wà ní life tó wà ó ní kẹ́ máa dúpẹ́ pé Darosha ti tàn mọ́lẹ̀ sí ikú tó pa Mohbad ní tó jáde lẹ́nu Prime Boy nìyẹn so ìgbà tó wá sọ pé òun kàn fún Prime Boy òun ṣe wá. You have every right to support your blood. Okay. And we the public, we have every right to support Prime Boy because he was not in that house. Nígbà tí Mohbad jáde láyé. And nobody is even causing Darosha. Me, you know what? Causing Darosha. Me think Bobaya mi ò retí wá sí online láti mọ̀ mi. But let me tell you for it's true you are standing for the truth. I want you to maintain that stand. Our public is. Ààrẹ ìdí Ṣadé olórí burúkú ni. You see, share interest. Olórí burúkú ni. So àgbà ẹ wọ́n tí mo mi tó kẹ́ fi kú tó fi gbà ọ́ lẹ́nu ẹ wọ́gbọ́n àgbà ẹ wọ́gbọ́n. Nǹkan tá a fẹ́ ṣe nìyẹn wa public ń sè. Fẹ́fẹ́ yìí family yẹn sílẹ̀ sí kẹ́ máa ṣe bó ṣe rìn yìí. Afẹ́fẹ́ yìí sílẹ̀ kẹ́ máa ṣe bó ṣe rìn yìí. We want to focus on the main cause. No. And the public will dig down. No, don't dig down. The public will dig down and find who tó bá tún sọ̀rọ̀. Bùdá ẹ̀ má fọ́ fún oyè, ẹ̀ má fọ́ fún oyè o, ẹ̀ má fọ́ fún oyè o. Àti fi yín sílẹ̀ ní ìsìn our family our public afẹ́ wá ikú tó pa Mohbad fún ara wa. Bó bá jálé ẹni family member lórí kí family member yẹn lọ fún. Ẹni sùúrù mo ti appreciate gbogbo ọ̀tẹ̀ ìsọ ẹni sùúrù mo ti appreciate àwọn ọ̀tẹ̀ ìsọ láti ilẹ̀ bọ̀ bẹ́ẹ̀ fún wa ẹ̀ǹdì ẹ̀yìn mo like it. Àjọkẹ́ Adé because ṣé mi ló ń bá pé I'm a jobless man. No, ó ní gbogbo anybody ó bá jẹ́ lórí ìbọ̀bọ̀lẹ̀ the only thing tẹ́mi kọ́ mọ̀ ni pé kí Darosha ṣẹlẹ̀ kò yẹ kí Darosha tẹ́mi kọ́ máa sọ ni pé kí Darosha máa kọ̀ fún Wunmi kó má kọ̀ fún àwọn tó ṣe kú pa tó bá lòun mú Prime Boy kó máa fa Wunmi lọ́rùn ẹ̀ṣẹ̀ náà torí wípé kò lè sọ wípé òun ò mọ as a PA kó wọlé kó mọ̀ béèrè pé kí ni tó ṣẹlẹ̀ sí àbúrò mi tí mo fílẹ̀ lánàá ó lè sọ fún mi pé ọwọ́ kékeré ló pa ọwọ́ ní nọ́ọ̀sì kò possible kí Darosha sọ pé mo mọ̀ because Darosha kì í ṣe ọmọ ọwọ́ nínú ilé yẹn
ọmọ tó ṣàlẹ̀ sídàgbé ẹ̀ka nílé máa pàdé ọ̀ṣàlẹ̀ sọ pé òun tó tó dídà ọ̀ṣàlẹ̀ bá ti wá ní wípé owó ò sí níbẹ̀ kò pọ́sibù kí àdúrà tó ṣe àbúrò wọn kékeré n tó fi lè sọ fún ilé ẹjọ́ wípé Wunmi àti ẹ̀já láti tíjà wọn dẹ̀ gbóná nínú ilé kò lè sọ pé kò lè sọ fún Darosha irú ikú tó ṣẹlẹ̀ sí Mohbad tí mo bá tó fi lọ pé nọ́ọ̀sì wá ẹgbẹ́ Wunmi sọ̀rọ̀ náà ó ní kí Wunmi tó bá kó sọ iṣẹ́ tó ṣẹlẹ̀ nínú ilé tíjà wọn fi gbóná kó tó di pé nọ́ọ̀sì Tọ́pẹ́ ẹ̀gbọ́n Wunmi Tọ́pẹ́ ẹ̀gbọ́n àbúrò ya Wunmi ọ̀rọ̀ wẹrẹwọ ló ń sọ ó ń ṣí èrè ni jẹ́ káwọn tó lọ́pọlọ sọ̀rọ̀ wò lọ́pọlọ. tó challenge mi ẹni kí Yàtúndé kó sùn mí sí kọ tí mi bá gbé voice note ibi tó ti sọ̀rọ̀ jáde mo ra yín díẹ̀ jẹ́jọ́ yẹn ni pé kán lè mọ̀ pé Yàtúndé ló ń sọ̀rọ̀ ó ní fóònù ni wọ́n ń jà sígbà tán dórí steering orí staircase ìjà yẹn ṣẹlẹ̀ nígbà tí wọ́n ń bọ̀ ó ní Wunmi lọ́ọ̀kì Mohbad lẹ́nu step. O sọ sí yẹn olórí burúkú o sọ sí yẹn gbogbo yín bẹ̀rù Wunmi. Wunmi yáwọ́ kí ni túmọ̀ yáwọ́ wèrè tó ló yáwọ́. Thank you for the gift. Ta ló fún mi gift? Ṣé rí àwọn abiyamọ wà lóòótọ́ mi ní kẹ́ mọ́ gbèjà àbúrò yín o ṣùgbọ́n ẹ jẹ́ ká máa ronú pé ọmọ yẹn ti kú. Gbogbo ọ̀tẹ́ wá sọ ìyẹn ẹ̀jọ̀ kí ni ti Darosha nínú ẹ̀ o. Òun náà ni mo sọ fún sẹ́rí èmi sọ fún pé Darosha tí àwọn èèyàn bá ń challenge Darosha pé Darosha ìwọ tún lẹni tá a lè rí tó lè tàn mọ́lẹ̀ sí a ò lè sọ pé ò mọ nǹkan kan at least ilé ẹjọ́ ló ti sọ̀rọ̀ kì í ṣe pé àwa ló ní kó wá rojọ́ sí ọgbọ́n tí ẹ̀ sọ nǹkan tí ẹ̀ pé nígbà tí mo délé mi ò sí bẹ́ẹ̀ yes but ìgbà tí mo padà dé wọ́n pè mí pé ìjà ṣẹlẹ̀ láàrin Wunmi torí ntí Darosha sọ yẹn kò fẹ́ sọ pé Wunmi àti Mohbad jà àtẹni nínú public lẹ dúró fún public ni mo dúró fún níbi tí ọ̀rọ̀ dé yìí Darosha ó ti clear ọ̀rọ̀ rẹ̀ dínà ó ti ní Monday ló kú náà ó ti ní Monday gbogbo wọn. Anybody that is culprit yes anybody that is culprit will go down for it. I want you to know something. Olóyìnbó sóòótọ́ ṣé ẹ sọ fún kọ́yé sóyìnbó mọ́jà ṣé bọ́yé sóyìnbó ni àbórí ẹ bàjẹ́ ni. Tí ìgò bá jẹ́ ẹsẹ̀ bíi ọ máa gbé e. Bẹ́ẹ̀ni. Wọ́n ìta tí ń jáde èèyàn tó mọ̀ kankan ní pé ókè ká accept pé Darosha sọ pé òun ò mọ̀ kankan ṣé a máa lọ sọ pé gbogbo òun mọ̀ kankan ni. Kùrá ìní mo gbà pé Darosha ò mọ̀ nǹkan. Ó ní ìṣòro pé tí Darosha bá wá lóun ò mọ̀ kankan. Darosha ò mọ̀ kó pa tó bá jò lọ́dọ̀ tèmi tẹ́ni Darosha ò mọ̀ kó pa tó bá jò kò láìpẹ́ kò dé ilé Darosha ò pa Mohbad kò lè sọ pé lẹ́yìn ìgbà. Tẹ́ni kí ló ń ṣe tọrọ ń jó ẹlẹ́nu náà Tẹ́ni ó wà ń bẹ̀ látàárọ̀ ó wá rí pé ẹlòmíì dé o. Wait, mi sọ bẹ́ẹ̀ pé orí ó pa o mi dẹ̀ sọ pé òun ó pa ẹ̀ but nǹkan tí mo ṣe ń tàkù prime boy ni pé why tó máa ń kóòtù lánàá wọ́n sọ̀rọ̀ yẹn ìlú ìpẹ́. ló sọ̀rọ̀ mo wà ń bẹ̀ o and that prime boy lawyer is a very brilliant person. Torí ó jẹ́ lè challenge ẹ̀ nínú court kò lè challenge ẹ̀ lọ́yà tí a máa sọ. Mo mọ̀ pé kò lè challenge ẹ̀. Lawyer prime boy bí Darosha was able to say that òun ò witness bí glass ṣe fọ́ pé but glass fọ́ it was not there. And wọ́n bí Darosha wípé wọ́n bí Darosha wípé outcome tó wà ní àfà àbí mi tí ẹ fẹ́ lọ sínú inquest Darosha ti tàn mọ́lẹ̀ sí nǹkan tó pa Mohbad. Kí lẹ mean blood alert let's do. Ṣé kò lè gbé ẹni tí ẹjẹ́ kí n bèrè kọ́nà lọ́wọ́ ẹni sọ̀rọ̀ mọ́ mi ló bẹ̀rẹ̀ ẹjẹ́ bèrè question kan lọ́wọ́ Sita Fọláṣadé mo fẹ́ bèrè kan lọ́wọ́ yín eléyìí yàtọ̀ sí pé bóyá ọ̀rọ̀ Darosha ok káwá ní kóòtù ṣẹlẹ̀ ní ṣò wọ́n wá ní Mohbad ń da ẹ̀jẹ̀ káwá ṣé ó possible kẹ́niyẹn máa da ẹ̀jẹ̀ púpọ̀ láti ṣò yẹn. Ṣẹ́rí ẹ̀yin tẹ́ bá fún mi gift tí mi ò appreciate ẹ má. Nígbà tí wọ́n máa padà gbé dé hospital kejì wọ́n ní rigamotis mo. Ẹ mọ̀ nítorí tí ìfẹ́ máa dárúkọ yìí. Àtẹ́ni mo ní kẹ́ bá mi gbọ́ nǹkan tí mo fẹ́ sọ yìí. Ṣé rí wípé bàbá Mohbad rí ẹ̀jẹ̀ Fọláṣadé confam ẹ̀jẹ̀. Darosha sọ pé ẹ̀jẹ̀ yẹn ó ń ṣàn lápá Mohbad ṣùgbọ́n kò mọ ohun tó ṣẹlẹ̀ nínú ilé. Ihun tí mi fi ní bá Fọláṣadé jà tí mi ò fi ní bínú sí lọ́wọ́ tí mo wáyé ni pé ó establish pé there was blood in that house.
Same as Baba Mohbad. So ó ti clear ẹ̀bẹ̀ yẹn fún wa wípé Baba Mohbad I love you. Thank you so much. I'll be going for now. Please, nobody is coming for Darosha. I love you. Bye. No, ẹni sùúrù bóyá ètò ń ṣe àwa Nàìjíríà ìgbà tẹ́tí lọ wà ní abroad gbọ́ Yorùbá mọ́ ta ló dì í lọ́wọ́ mú kẹ́ má rí justice. No, mo ń sọ tèmi tó ń sọ ni pé kí family ṣe pẹ̀lú gbogbo àmì àwọn ṣe pé jáde gbogbo oníbàárà yín jà gbogbo tí family yín jà ẹ mọ́ bàrà yín jà ẹ jẹ́ ká. ẹ̀yin lẹ́kọ̀ọ́ ti já ẹ̀yin gbọ́dọ̀ náà lẹ́kọ̀ọ́ ti jà láàrin wa. èmi ò gọ́ ti jà o. ìjà ti parí àwa fẹ́ wá justice ló kù. ẹ jẹ́ kí ìyá Mohbad kó sinmi kó má jà mọ́ kí bàbá Mohbad náà kó fi àwa tá a wà níta ká fi wálẹ̀ jẹ́ ká wà. Kéde fún wa ní full support àtẹ̀yìn ẹ̀gbọ́n tẹ ẹgbẹ́ yìí náà lẹ́rẹ́ jẹ irú ẹ̀jẹ̀ yẹn tó bá ti padà ìbáṣà yẹn náà pé ká gbé lórí ẹ̀. ó ná rẹ jẹ mọ ó sọ bá ṣẹ́rí pé olórí burúkú ìfẹ́ dínà nǹkan tó sọ ṣẹ́rí. ọ̀rọ̀ tó wà lẹ̀ Darosha ò lè lọ sí because Darosha ò sí nínú ilé tó bá padà mú ẹni tó ṣekú pa Mohbad Darosha ò lè lọ torí kò sí nínú ilé ṣé gẹ́tì mi èmi fẹ́ kán tọ́ka ẹ̀ iṣẹ́ tó ṣẹlẹ̀ nínú ilé yẹn last bó bá jẹ́ pé prime boy òun náà náwó ń bẹ̀ wọ́n ò jọ lọ bọ̀tí tó ṣẹlẹ̀ last nínú ilé yẹn torí n tá Àdúrà àti kọ́kọ́ sọ ni mo fi ní káwọn èèyàn má ṣe pé fàdúrà Àdúrà àti sọ̀rọ̀ náà tàbá kan parọ́ náà lè ṣe pé fàdúrà tó bá ti pè fàdúrà wà láì nǹkan tí ẹ mọ̀ kú mọ̀ mi. ó sì ẹ̀ tí nǹkan ní àlẹ́ máa ṣe pé aago méjìlá ọ̀sán ọjọ́ Monday ló pa. Àdúrà ti sọ̀rọ̀ tipẹ́tipẹ́ Darosha tí wàá bá wa dé lánàá wọ́n bá wa fòǹtẹ̀lé àkínlá wa ń wá ó kù fáwọn public nísìn káwa náà tọwọ́ bọ ikú tó pa Mohbad kan. ẹ mọ̀ pé tí kò bá jẹ́ wípé mọ̀mí jókè tí kì bá ṣe wípé ọlọ́pàá gan ya abunú ẹ pẹ̀lẹ́ I'm sorry to say nígbà tí èèyàn àkọ́kọ́ ti witness èèyàn àkọ́kọ́ sọ wípé ìjà ṣẹlẹ̀ lórí ní ilé tó dẹ̀ lágbára pé ẹni tí wọ́n níjà ṣẹlẹ̀ láàrin wọn spending sọ̀rọ̀ ó níjà ṣẹlẹ̀ ní Tomiland Bridge débi pé wọ́n mú ọmọ wọn jù dànù sórí àga ṣé ìjà kékeré ni kéèyàn gbọ́ ọmọ kó sọ ọmọ dànù ká ní ọlọ́pàá káná ti investigate ọ̀rọ̀ ok ká tẹ̀ wá ní pé kò rí bẹ́ẹ̀ ṣé kẹ̀rí mọ́tò náà tó ní kẹ̀rí mọ́tò kọjá lẹ́nu ọjọ́ mẹ́ta tó kọ́kọ́ ń gbèjà wọn ó kú jáde àṣẹjẹ rẹ̀ ó ní kó wá sọ nípa rẹ́líǹsì ṣé bó yẹ kó ọlọ́pàá ṣiṣẹ́ ń bẹ̀ yẹn ọlọ́pàá ò tó ṣiṣẹ́ ẹ̀ẹ́dẹ́gbẹ̀sẹ̀ sí èrè Nàìjíríà Darosha náà tó wá fìdí mọ́lẹ̀ pé Monday òun ò sí lé òun ò rí wọn pè ní gbogbo ọjọ́ Monday o ṣé kò yẹ kẹ́ mọ̀ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọjọ́ Monday yìí. àtìtẹ́ni ẹ wá mọ̀ nǹkan tó tẹ̀ wá bá fún mi Mohbad ó ní photographer àbí. bẹ́ẹ̀ ni. àbí. ojì. ẹ máa gbọ́ àwọn evidence o ó ní photographer aládìbẹ̀ security máa wà lára ǹdí. ṣé ibùdó náà ti fẹ́ kó bára wọn. ẹ jọ àwọn security tó wà lára ǹdí yẹn tó yọ tí ó bá gbé security lọ security máa wà lára ǹdí bẹ́ẹ̀. of course bouncer máa wà ń bẹ àbí sójà àbí nǹkan kan tó máa tẹ̀lé lẹ́yìn. exactly ẹnì kan ṣe máa wà lọ. Number 3 òun ni pé gbogbo àwọn tó wà ní inú mọ́tò yẹn nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ àti Prado yẹn mọ́tò yẹn torí Darosha náà sọ kí ni Andrew ṣe. ẹ̀yin náà mo pọ́ńtì wa ó fọwọ́ gbá kí ni Andrew ṣe tọ́ọ̀lì lọ gbà. Ṣadé thank you pé mo fi ní ẹ̀ nídìí láti bá Nàìjíríà náwó everybody máa wọ́n kọ́ fẹ́ protect ara ẹ̀ ká mọ̀ lọ sí ikú pa mo rí point dẹ́yìn náà mú bẹ́ẹ̀ tó gbé wa débẹ̀ náà dà ó dà. ó tọ́ ni ọlọ́pàá máa tẹ̀lé wọn náà security sáà máa tẹ̀lé Mohbad lọ sí ṣòfin protection kì í ṣe ibo ni ọlọ́pàá yẹn wà ọlọ́pàá wo ló tẹ̀lé ṣé sójà ni àbáwọn bá ń sà. ọlọ́pàá ò tẹ̀lé lọ security wà ní venue. lọ́nà kì í ṣe bẹ̀ yẹn ni mo fi nígbà pé tí Mohbad bá ń jáde. ó ní photographer wà ń bẹ̀ ó ní fíò tó bá jẹ́ pé fídíò wà bí fọ́tò wà. irọ́ omi nǹkan tí wọ́n ń sọ ọmọ mi jókè ni pé ẹgbọ́n ń tó ń sọ ni pé kò possible kí Mohbad jáde tí security ò ní follow rẹ̀ jáde lọ. tẹ̀lé níṣó tẹ̀lé ìtọ́ lọ yìí. ẹ má sọ pé kò tẹ̀lé family ló tẹ̀lé ìyẹn mi pé wọ́n ti jọ security yẹn sílẹ̀. èmi ò sọ pé tẹ̀lé o wọ́n ló tẹ̀lé. mo ní aláǹdì ibẹ̀ yẹn
mi ò sọ wípé ó tẹ̀lé mo ní pé ní àráǹdì yẹn ẹ mọ̀ pé ṣòtọ́ ń ṣe yẹn ó dàbẹ̀ pé òbí kò bára ló pè wọ́n àbí ní àráǹdì yẹn ṣé kò sí security wọ ibà wọn sọ pé prime boy sọ wípé security mú o pé kò mọ bàjá. èmi ti mú nǹkan tí máa mú o pọ́blíkì sísá tẹ́ni ẹja lọ sọ́ṣòkòtò wa mo bá payọ̀ Monday. ọmọ ṣe ní tipẹ́. mo ti mú ti máa mú. Ọlọ́run ṣe ìyá gbogbo ẹnikẹ́ni tó mọ̀ nípa ikú Mohbad tí wọ́n jẹ́ kí gbogbo wa sùn láti bí torí pé bọ́ọ̀ bá fẹ́ ṣe nǹkan mi ò lè rí nǹkan mi ṣe gbogbo wọn máa sánkú gbẹ̀yìn ayé wọn ni. Ikú gbígbóná tó fi pa òun ni gbogbo wọn máa kú. Àtẹni tó mọ̀ nípa rẹ̀ tó ń ṣàbòsí àtẹni tó mọ̀ nípa rẹ̀ tó ń kọ́ farọ́ bó bá yẹ pé torí ẹ̀mí ẹ ló ṣe ń bẹ̀rù n ò ní bọ́ wí ṣùgbọ́n tó bá sọ fún yàn ṣùgbọ́n pé o mọ̀ọ́mọ̀ ń gbèsè yìí. Mr. D1 ẹgbẹ́nu sí Mike. Family of chaos. So Mohbad's mother coming around Mohbad's father is to protect not just Wunmi now. Wunmi has failed Mohbad's mother. So Darosha is now the one that needs to be saved. Now, Darosha came to the inquest and he roped Mohbad's father. He lied. He said Mohbad's father was present when he suggested embalming. And the kind of embalming that they did was to put salt on the chest of Mohbad. That's what he said. He said this is not embalming. It was just preservation. And he has seen it when his father or is it mother passed away. And when he came, he asked, why did you put a bag of salt or a bucket of salt on the chest of this man? And they said it is to preserve him. Now, he claimed that Adura, Mohbad's younger brother, was the one who went to pick up the salt and placed it on the chest of his brother. So nobody should call him Darosha the embalmer. They only suggested and Mohbad's father accepted. Now, how true is this? According to Mohbad's father's statement, he came there through the back door because the front door was filled up. And he went upstairs. That's where he spotted the duvet soaked with blood or stained with blood or splattered with blood or whatever it is. Now, he was called by Darosha. Darosha told him Mohbad is under the staircase. He got there, he was already wrapped up, packaged. And the next thing he did was to call for an ambulance. According to Darosha, he said he had advised Mohbad's father not to bury him or take him anywhere. Mohbad's father went to the police station. According to Darosha, it was one that suggested to Mohbad's father that he should go to the police station. How true is this? He said he was one that even suggested that they go to the hospital, the general hospital, and when they got there, they got the coffin, they transferred this and that. Now, all of that is not even important. What we want to know is what happened to Mohbad, not how they mishandled the corpse of Mohbad. We want to know what happened to a living human being who passed away. We want to know why autopsy toxicology is inconclusive. We want to know if the pathologist and the laboratory they claim they performed all of the tests in the US is incapable of getting answers. We want to know why all so-called elite children or elite, we want to know how they have been able to find out what happened. And for Mohbad, they have not been able to find it out. We want to know why Wunmi lied that Mohbad did not RIP on Monday. But from the testimony or from the statement or lies and truth of Darosha, Mohbad passed away on Monday because Mohbad's mother and every other person could not contact Mohbad on Monday. Adura said, anyone that says, I saw Mohbad on Monday is a liar. So it means that on Sunday, something horrible, terrible happened through the night / Monday that Mohbad was brought into the hospital having done some little bit of first aid. The doctor came and said Mohbad is not alive.
He now said, no, I don't believe it. Let's take him to the next hospital. You guys, I'll meet you guys in the second hospital. This, according to Darosha, was what Wunmi said. Like, oh, they said he's not alive. And he said, no, it's not true. Let's take him to another hospital. How can he just go like that? It means that he himself is sort of surprised because he was not there when the fight started to the point that Mohbad probably had a bigger injury. Was there a fight with Prime Boy? According to what we got on Gistlover's page, which is a private chat between both of them, Wunmi Cynthia Adebanjo said that it was Mohbad that was aggressive to Prime Boy. Now, what did Prime Boy pick up to apply as weapon against Mohbad? We didn't hear that there was any sharp object or he had struck him with this and that. What we heard is that a part of the SUV, Prado, broke. Who broke it? They say it is Mohbad. Who saw it? Nobody. None of them saw it. Everybody there did not see when it happened. Now, Darosha said he had gone to bring smaller currency, 100,000 naira to smaller currency, so they can give to those that were asking Mohbad to give them some cash. I mean, fans and criminals and touts and all of that. He said he was far away when he saw that there was a kind of scuffle. By the time he arrived, Mohbad told him, Prime Boy injured me. Why did you allow him to go? You people should not allow him to go. Prime Boy injured me. Now, there are two things attached to that. It could be you trying to attack somebody and you got injured. That does not mean the person injured you. But normally, people will come with, oh, this person injured me. You see how you injured me now? You injured yourself trying to attack the person, now saying the person injured you. And it could also be that the person injured you. Yes, it could also be that that individual injured you. Yes, that the individual injured you. The individual hurt you. That's it. The individual hurt you. So what and how? Is it that he scratched Mohbad or he struck at Mohbad, attacked Mohbad back like, guy, what's wrong with you? Or what exactly? Now, Wunmi, everybody said they did not see. They said they didn't see. All of them did not see when Prime Boy and Mohbad had a fight. The truth of it is this. Maybe one or two people saw. But if they say what they saw, it will not match with both of them fought. They want to make it appear like both of them fought. Because there is no video evidence. And all of them can say, yes, we saw the direct fight, like one-on-one between Mohbad and Prime Boy. So they said, we didn't see. We were far away. We were short-sighted. We saw this. We didn't see the brake of the SUV. We did not see. All of them are coming up with stories, here and there. They don't want to say when Mohbad got angry, he stepped out. He was angry because they didn't tell us what happened that got Mohbad to tell Prime Boy to step out. It's only Prime Boy that is telling us that Wunmi and Mohbad were having issues. And Prime Boy has stepped into it. Saying, guys, stop this. Mohbad got upset, got angry and said, in fact, you, calm down. Calm down. You have been doing this for too long or something like that. Or I was expecting you. Calm down. Okay, get down. Get out of the car. He was angry. Get out of the car. And he was like, what's wrong with you now? This small thing, you have now turned it into like a fight. Hey, I don't want to know. Get out. Get out. Get out. He left Wunmi focused on. So they don't want to tell us that part, because if they are to tell us everything, then they must tell us what caused the fight or the argument between Mohbad and Prime Boy. They don't want to tell us that part of it. So Prime Boy was dragged out of the car by Mohbad. Was it while he was trying to drag in, he got injured? While he was trying to drag in and punch Prime Boy, he scratched his elbow. Possibly. Now, I'm trying to put this in the right
place. Possibly, Mohbad had a scratch from the tip of the door. You know, the tip of the door can be sharp. There is a way you move your hand across a sharp edge or a blunt edge and you will get scratch, even though it is a blunt one, but it's a pointed one. You know, the tip of the door is sharp. It's a pointed edge. Let me just call it a pointed edge. It could be that Mohbad scratched himself there, trying to drag him out of the SUV. He scratched himself at that point. It was swollen, scratched. Now, if you look at the clothes Mohbad was putting on, we have to consider that too. If we look at that particular part of the scratch, what clothes was Mohbad putting on? What clothes was he putting on? Was it when Mohbad had slammed the door of the SUV that the SUV cracked or broke? Or was it still part of they are hitting themselves? He's trying to drag this out. Was it that there was some liquor? Don't forget that they went to promote some alcohol. And most of the times they will have liquor in their SUV, in their car. Was it that there was this liquor that one of them was trying to hold? Like, okay, let me take my liquor. Or he grabbed it and he was trying to punch Mohbad, or Mohbad was trying to punch him and it broke that part of the SUV. Was that what happened? A scuffle that happened so fast that maybe they didn't even see everything. And in between it, security was called. Wunmi ran out, called who she needed to call. Everyone, blah, blah, blah. He ran away and Mohbad and driver and the rest of them, they went back. Now that Wunmi and Mohbad started this fight, they continued and continued and continued and continued. Now, Darosha made it clear that he left whilst Wunmi and Mohbad were having their normal, everyday toxic. And you know, there's always going to be a limit. There's always going to be an overflow. Let me put it that way, an overflow of toxicity. So they were having fights, argument at home. According to Darosha, a criminal, the embalmer, he said the argument was not real. It was about why was he fighting Prime Boy. So they had a fight, arguing. He left to his own home. That was that Sunday midnight / Monday. By the time he called on Monday, no calls were received by. In fact, Prime Boy called, wanted to come to pick his own bag where he had his international passport inside, according to him. They said, no, you shouldn't come. Don't come. What is this thing? Wunmi and Mohbad had a fight. Prime Boy and Mohbad had argument and scuffle. Yes, it is established. Both of them had a scuffle. So, in between this, what happened that took Mohbad's life? Is it that the injury and the second injury? Two fights. So, because he had already scratched himself or something, or he had already, due to the scuffle between both of them, he had already scratched himself up. I'm kind of looking at it that way. Then eventually, they got home. There was also a fight again. And the end is the end. So Mohbad wasn't feeling too good again. All his body, joints, and the injury on his hand had increased. Many things happened, So they had to quickly call a nurse. They couldn't go to the hospital because questions would be asked. So they had to call a nurse, come and do what you need to do. The nurse came, administered all, and here we are. Mohbad is not alive. But if Prime Boy is going to be responsible for the demise of Mohbad, is it that he hit Mohbad on the head with a blunt object, heavy, or a sharp object? These are questions that will be asked, cross-examined in court before you say someone is responsible for something. They want to know, when they got home, did Wunmi apply sharp object on Mohbad, blunt? Was it that they were fighting? It was unstable.
He fell, hit himself somewhere. These are questions that will be asked. Unfortunately, they have tried to make sure that we can't get access to CCTV. But the CCTV, we found out that there is a central unit where footages are kept. The lady that you heard speaking, a lot of ladies, but one of them is Mohbad's mother's younger sister, who was on the scene after the event. She said she saw the blood that Mohbad's father said he saw. You see? But all of a sudden, she came and said, no, it's not true. She didn't say she saw because she was called and told certain things. And the reason why she will be supporting is for money and also because of Darosha. She said all she's out there for is to protect the interests of Darosha and nothing more. But it has been established, and we like the statement, even though many of them are filled with lies. You cannot lie forever, right? So we'll keep our fingers crossed. From now till 30th, let us see what and what will happen. Still on Justice for Mohbad.